ẹ̀yin tèmi ẹ tún jẹ́ kí n máa ṣe bẹ́ẹ̀ kí n máa kí yín káàbọ̀ sórí ètò Àṣàtainment TV níbi tá a ti máa ń ṣàgbéyẹ̀wò àwọn ìròyìn tí ó jẹ jáde lórílẹ̀‐èdè Nàìjíríà yálà lẹ́ka amúlùúdùn tàbí lẹ́ka ètò òṣèlú. àwọn eléyìí tó gbajúmọ̀ nínú àwọn ìròyìn wọ̀nyí ohun la máa mú wá sí ojú ìwòran yín lórí ètò yìí. ẹ má gbàgbé láti subscribe sórí Àṣàtainment TV kí ẹ bá lè máa gbádùn àwọn hottest gist yálà ní entertainment ni tàbí in politics. kí lohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ohun lohun tá a mú wá fún yín lẹ́ka ti ètò òṣèlú. àmọ́ kí n tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká sáré dá tọ́mì àbọ̀. ìròyìn àkọ́kọ́ tí mo mú wá fún yín ohun ní ìròyìn ìpàdé tó wáyé láàárín ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC eléyìí tí wọ́n jókòó ìpàdé láti jíròrò lórí ọ̀rọ̀ ààyò owó ìkúnpá orí epo a ò yọ owó ìkúnpá orí epo. eléyìí ló mú kí ìjọba àpapọ̀ kí wọ́n ké sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC láti jẹ́ kí àwọn jọ fikùn lukùn lórí àwọn àlàkalẹ̀ ìlànà ìdẹkùn tí àwọn ní láti gbé kalẹ̀ ṣáájú kí àwọn tó yọ owó ìkúnpá orí epo. ṣe bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé bí ìjọba bá fi lè yọ owó ìkúnpá orí epo yóò mú kí ohun gbogbo kó gbẹnu òkè yálà epo rọ̀bì ni tó fi mọ́ owó ọkọ̀, owó oúnjẹ, owó ilé ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. gbogbo nǹkan ni ó gbé ẹnu sókè. eléyìí tí ó sì jẹ́ wípé ìfàǹfà ó sì ń wáyé láàárín ìṣèjọba tó lọ ìyẹn ìṣèjọba ààrẹ Muhammadu Buhari àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórí ìfẹsẹ̀múlẹ̀ ìlànà owó oṣù tuntun tó kéré jùlọ ìyẹn new minimum wage tí wọ́n pè ní ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n náírà. bó tilẹ̀ jẹ́ wípé a gbọ́ wípé àwọn ìpínlẹ̀ kan ṣe àmúṣe ìlànà owó oṣù tuntun tó kéré jùlọ yìí, àmọ́ di àkókò yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ni wọn ò tí ì ṣe àmúṣe ìlànà owó oṣù tuntun tó kéré jùlọ yìí. tòun ti bẹ́ẹ̀ ní ìjọba àpapọ̀ ìyẹn ti tòní tó bá tún wá yọ owó ìkúnpá orí epo yóò tún ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlà-ìlò láàárín àwọn ènìyàn ilẹ̀ Nàìjíríà. èyí ló mú kí ìjọba àpapọ̀ kí wọ́n ké sí àwọn lọ́gàálọ́gàá nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láti wá fún ìpàdé lórí àwọn ohun ìdẹkùn tí àwọn lè gbé kalẹ̀ ṣáájú kí àwọn tó yọ owó ìkúnpá orí epo. àmọ́ o nígbà tí wọ́n parí ìpàdé ọ̀hún ìyẹn lánàá tí ń ṣe ọjọ́rú, òun ni ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari ni ó jáde síta láti fún àwọn oníròyìn ní làbárè ohun tí wọ́n sọ níbi ìpàdé ọ̀hún. ó jẹ́ kó di mímọ̀ wípé ìpàdé ọ̀hún kò ní àbáyọrí kankan nítorí wípé àwọn ò fi ẹnu ọ̀rọ̀ kankan kò níbi ìpàdé ọ̀hún. nígbà táwọn oníròyìn bi léèrè pé kí ni yóò tún wá ṣẹlẹ̀ nígbà tí ìpàdé tó wáyé ọ̀hún ò ní àbáyọrí, ó ní àwọn ò tún ìpàdé ọ̀hún ṣe ni o, àmọ́ tí kò sọ ọjọ́ tí ìpàdé ọ̀hún tí yóò tún wáyé. ẹ gbọ́ bí ó ti ṣe sọ. Deliberating on finding very amicable resolution to the issue at hand, to the queue and all of that, and the increase in pump price. And we had a very robust engagement. We cross-fertilized ideas flew from all sides, and there's one thing that is remarkable even from the Labour side, and that is Nigeria. We are looking at the peace, progress and stability of Nigeria. We cannot go into any details now because talks are still ongoing. We cannot finish everything at one sitting. So we have adjourned now. We are continuing the talks at a later date, very short. ẹ káàbọ̀ padà. ṣé bí ẹ ò gbàgbé wípé ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà tàmọ̀ sí NNPC wọ́n kéde iye tí àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ta epo lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ bá ti yọ owó ìkúnpá orí epo. eléyìí tó mú kí àwọn ènìyàn ó máa pariwo wípé owó yìí ti pọ̀ lápọ̀jù, wípé báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ rí ìgbé ayé ìrọ̀rùn gbé nígbà tí epo bá di iye tí wọ́n sọ pé epo yóò dà yìí. àmọ́ iṣẹ́ ń tẹ̀síwájú pẹ̀lú ìpàdé yìí. nígbà tí wọ́n parí ìpàdé ọ̀hún, òun ni ààrẹ ẹgbẹ́ NLC tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí àwọn oníròyìn tí wọ́n bi léèrè ìbéèrè ó ní òun ò lè fi ọwọ́ sírú ìlànà báwọn. ó ní nítorí pé kíni, ó ní àwọn ṣì ń sọ̀rọ̀ minimum wage, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ò tí ì ṣe àmúṣe rẹ̀. ó ní tí ẹ mọ̀ pé bí owó epo bá wọ́n gbogbo nǹkan ni yóò wọ́n lọ́jà. ó ní pé kí ló dé tí a ò lè ṣe ibi ìfọpo ilẹ̀ tiwa, kí ló dé tó fi jẹ́ wípé a kọ́kọ́ gbé epo lọ sí òkè òkun lọ rèé fọ̀nà kí a tó tún wá ṣe kí ni dá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. ó ní ṣe bí nígbà kan rí a ti fìgbà kan ní àwọn ibi ìfọpo kí ló ṣe wọ́n tí wọn ò ṣiṣẹ́. ó ní kí ó tó di pé ìjọba àpapọ̀ gbìyànjú láti yọ owó ìkúnpá orí epo, ó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe kí ibi ìfọpo ti ilẹ̀ tiwa náà ó máa ṣiṣẹ́. ó ní ṣe bí àti pé
ìjọba tó lọ wọ́n sọ wípé inú oṣù kẹfà tí ń ṣe June òun ni àwọn yóò bẹ̀rẹ̀ ìlànà yíyọ owó ìkúnpá orí epo. Ó ní kí ló ń pọ́n ìṣèjọba tó wà lóde lọ́wọ́ yìí lójú tí wọn ò lè dúró di àsìkò náà. Ọ̀rọ̀ pọ̀ tí ó sọ lédè Gẹ̀ẹ́sì, ẹ tún gbọ́ díẹ̀ nínú bóun náà ti ṣe wí. We have a consensus in this meeting. Is that okay? Are you still going to stand on the fact that they should actually go back to status quo? That's the principle of negotiation. You don't put the partner, you don't ask him to negotiate under gunpoint. What are the prayers of the NLC? The prayers of NLC is that we go back to status quo, negotiate, think of alternatives and all the effects and how to manage the effects this action is going to have on the people. If it is an action that must take off. Does it mean restoration of subsidy? Well, the subsidy provision has been made up to the end of June. And before then, conscious people, labor, management, government should be able to think of what will happen at the end of June. You don't start it before the time. Is there any country that does not subsidize living of people, even if it's by providing public transportation? Well, those are issues we are looking at. If you're a major, producer of crude and you refine abroad, you carry the crude abroad and refine and bring it, definitely there will be difference in the price. And that's what they are paying. If your fathers establish a refinery and that refinery dies in your hands and you are now refining abroad, you ask yourself some questions. We have refineries, Kaduna, Warri, Sapele, Port Harcourt. Why are they not functioning? That we have to go and refine abroad. The transportation money, the refining cost at international price or rate, and we bring it back here. And the same government pays the difference in cost of what it is here and what it's internationally. That's the subsidy they are telling you about. But what happens if the government says they cannot return to? You are still talking in the sense of in the state of dictatorship. What will happen if this is said? It's not all about conversation. It's not democratic way. If you say this thing is happening this way and you are engaged in discussion, if what happens there is take it or leave it, which doesn't have any space in the current dispensation. It's all about the people. Ẹ tún káàbọ̀ padà. Ẹ má gbàgbé láti subscribe sórí Asatainment TV láti máa share àwọn videos wa kí ẹ sì máa like àwọn videos wa lóòrèkóòrè. Ní ìtẹ̀síwájú pẹ̀lú rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ fún ẹgbẹ́ TUC òun náà jáde nígbà tí àwọn oníròyìn bí léèrè béèrè òun náà sọ díẹ̀ nípa àwọn ìdí tí àwọn ò ṣe fẹnu ohunkóhun kò pẹ̀lú ìjọba àpapọ̀ níbi ìpàdé tó wáyé ọ̀hún. Ẹgbẹ́ bọ́ọ̀ náà ti ṣe sọ lédè Gẹ̀ẹ́sì. If you listen to the president during the inauguration at Eagle Square, he said that one of the hallmark of this administration is going to be dialogue, it's going to be consultation, and that that this will be the hallmark, that they are not going to lord it over us, trying to paraphrase what he said, and not to be a dictator. So if you read it, it is clearly written there. And what has happened in terms of, as at today, has not shown what was written in his address. So all we've said before now was that, just as alluded to by my colleague as well, was that we ought to have sat down and have this conversation. At times it's difficult, before anything could have happened. We have been open to conversation. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ò gbàgbé wípé ọ̀rọ̀ epo rọ̀bì yìí ti ń ṣokùnfà làásìgbò láwọn ilé epo gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà níbi tí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti ń kojú wàhálà ìdààmú ó tó di wípé wọ́n rí epo rà àti lọ́wọ́n gógó. Ẹ jẹ́ ká lọ wò díẹ̀ nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní ilé epo. Nobody is willing to pay. Okay, you have 500 naira to pay for fuel. Oga, me I be gege driver. I no fit pay 500 naira. How much I go come dey carry person? Why? I no fit pay 500 naira. What that 550 when they talk, I no fit pay am because the price is too much. I beg my president Tinubu begin to do something about this price when they talk. I beg, I dey take up beg Tinubu make he do something. I don't dare here since day before yesterday. My buy fuel to drive my keke so that I go fit dey carry passenger. I no fit. To buy water for house or jerrycan.
no way to buy water. All the poor people where they sell water 2020 now, they said no water, sef, no way to buy, to take on generator to pump the water. I never bath. Lórí ọ̀rọ̀ nípa yíyọwọ́ òkùnpa orí epo eléyìí tó ń jà rìnrìn lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà.